Sheikh Ibrahim ní. Nǹkan mẹ́ta ni Sheikh ń gbé káàkiri. Nǹkan mẹ́ta ni Sheikh Ibrahim ń gbé káàkiri. Ẹyọ kan náà sì ní mẹ́tẹ̀ẹ̀ta. Ẹyọ kan sì ní mẹ́tẹ̀ẹ̀ta. Tó bá débì kan. Tó bá débì kan. Ẹ wá. Ẹ̀yin ará ìlú yìí. Ẹ̀yin ará ìlú yìí. Àbẹ́yìn ará àdúgbò yìí. Àbẹ́yìn ará àdúgbò yìí. Kí n fi tọ́lọ́run fi hàn mí kí n fi hàn yín. Kí n fi tọ́lọ́run fi hàn mí kí n fi hàn yín. Ẹ wá. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ẹ wá. Ìtọ́lọ́run fi mà mí kí n fi mà yín. Ìtọ́lọ́run fi mà mí kí n fi mà yín. Ẹlẹ́ẹ̀kẹta. Ẹ wá. Kí n fún yín ní tọ́lọ́run fún mi. Kí n fún yín ní tọ́lọ́run fún mi. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Allahu Akbar. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn ẹyọ kan ni o. Kí ni Sheikh? Kí lọ́lọ́run fún Sheikh? Kí lọ́lọ́run fún Sheikh? Kí lọ́lọ́run fi hàn Sheikh? Kí lọ́lọ́run fi hàn Sheikh? Tó fẹ́ fi hàn wá. Tó fẹ́ fi hàn wá. Ọlọ́run fi rẹ̀ hàn Sheikh. Ọlọ́run fi ra rẹ̀ hàn Sheikh. Sheikh wá fẹ́ fi hàn wá. Kí lọ́lọ́run fi mọ Sheikh? Kí lọ́lọ́run fi mọ Sheikh? Tó fẹ́ fi mọ̀ wá. Tó fẹ́ fi mọ̀ wá. Ọlọ́run fi rẹ̀ mọ Sheikh. Ọlọ́run fi rẹ̀ mọ Sheikh Ibrahim. Kí lọ́lọ́run fún Sheikh? Kí lọ́lọ́run fún Sheikh? Tó fẹ́ fún wa. Tó fẹ́ fún wa. Ọlọ́run gbé rẹ̀ fún Sheikh. Ọlọ́run gbéra rẹ̀ fún Sheikh Ibrahim. Káì ẹ pariwo yes. Radiyallahu ta'ala ni. Yes. Gbogbo wọn tán sì tán gbé ìgbésẹ̀ pé àwọn fẹ́ rí ntọ́lọ́run fẹ́ fi hàn wá tí Sheikh fẹ́ fi hàn wá. Gbogbo àwọn tó gbé ìgbésẹ̀ wípé àwọn fẹ́ rí tí Sheikh fẹ́ fi hàn wá. tí Sheikh fẹ́ fi hàn wá. Sheikh fi hàn wọ́n o. Wọ́n ò rí. Torí nǹkan míì ni wọ́n ń wò nígbà tí Sheikh fi hàn wọ́n. Torí wípé nígbà tí Sheikh fi hàn wọ́n yẹn nǹkan míì ni wọ́n ń wò. Ẹ kí Sheikh fi hàn wá tí Sheikh fẹ́ fi hàn wá yẹn. Nígbà tí Sheikh fẹ́ fi hàn wọ́n nǹkan míì ni wọ́n ń wò. Nǹkan rí. Ìtí wọ́n ń rí. Kí Sheikh tó fẹ́ fi hàn wọ́n. Kí Sheikh tó fẹ́ fi hàn wọ́n. Kò kúrò lójú wọn. Kò kúrò lójú wọn. Kò jẹ́ kí wọ́n rí tí Sheikh fi. Kò jẹ́ kí wọ́n rí tí Sheikh fẹ́ fi hàn wọ́n. Ó ẹ gbọ́rọ̀ yẹn dáadáa. Ayé àbípò tí wọ́n ń wá tí wọ́n ń wá kó tó di pé wọ́n lọ bá Sheikh. Ìyẹn náà ni wọ́n rí ni ò jẹ́ kí wọ́n rí tí Sheikh fẹ́ fi hàn wá. Tí wọ́n mọ̀. Tí wọ́n mọ̀. Kí Sheikh tó fẹ́ fi ntọ́lọ́run fi mọ̀. Kí Sheikh tó fẹ́ fi ntọ́lọ́run fi mọ̀ Sheikh. Ntọ́lọ́run fi mọ̀ Sheikh. Ntọ́lọ́run fi mọ̀ Sheikh. Àwọn kan ó fẹ́ fi mọ̀ wọ́n. Àwọn kan Sheikh fẹ́ fi mọ̀ wọ́n. Tí wọ́n mọ̀ tẹ́lẹ̀. Tí wọ́n mọ̀ tẹ́lẹ̀. Kò jẹ́ kí wọ́n mọ̀ tí Sheikh fẹ́ fi mọ̀ wọ́n. Kò jẹ́ kí wọ́n mọ̀ tí Sheikh fẹ́ fi mọ̀ wọ́n. Ìyẹn ló jẹ́ ìjábù fún wọn. Àwọn tí Sheikh fẹ́ fún ní ti Ọlọ́run fún. Àwọn tí Sheikh fẹ́ fún ní ntọ́lọ́run fún. Tí jẹ́ Ọlọ́run fún rẹ̀. Tí jẹ́ Ọlọ́run fún rẹ̀. Tí wọ́n ní tẹ́lẹ̀. Tí wọ́n ní tẹ́lẹ̀. Tí wọ́n ń pè ní nǹkan. Tí wọ́n ń pè ní nǹkan. Kò jẹ́ kí wọ́n rí Ọlọ́run tí Sheikh fẹ́ fún wọn. Kò jẹ́ kí wọ́n rí Ọlọ́run tí Sheikh fẹ́ fún wọn. Kò jẹ́ wọ́n rí kíní yẹn ló dágàgà bò wọ́n lójú. Bóyá orúkọ Ọlọ́run. Bóyá orúkọ Ọlọ́run kan. Bóyá wìláyà. Bóyá wìláyà. Bóyá tasawufi kan. Bóyá bíbí. Bóyá bíbí. Bóyá títọ́. Bóyá sẹ́lsẹ́là kan. Bóyá màkàmà kan. Ó ní ò jẹ́ kí wọ́n mọ ìtí Sheikh fẹ́ fi mọ̀ wọ́n. Ìwọ ní sẹ́lísálà lọ́wọ́. Ìwọ ní sẹ́lsẹ́là lọ́wọ́. Sheikh fẹ́ fi rọ́pù sẹ́lísálà hàn ọ́. Sheikh fẹ́ fi rọ́pù sẹ́lísálà. Ó fẹ́ fi mọ̀ ọ́. Ó fẹ́ fún ẹ ní rọ́pù sẹ́lísálà. Ó fẹ́ fún ẹ ní Ọlọ́run tó ní sẹ́lsẹ́là gẹ́gẹ́. La ilaha illallah. Sẹ́lsẹ́là yẹn ó ti wá kó ó ti tóbi lẹ́bi ẹ̀ pa. Wà ń tà wàlí. Ó wàlí sì ni ọ́. Rọ́bùlì wàlí. Rọ́bùlì wàlí Ọlọ́run ọba tó ṣe ọ́ ní wàlí. Ọba tó ní wìláyà tó ṣe ọ́ ní wàlí. Sheikh fẹ́ fi lé ẹ lọ́wọ́. Wìláyà yóò wájú gbádùn. Ó wà ń ríra rẹ̀ pé bákan ní ọba kan ní Sheikh. A'udhu billahi minash shaitanir rajim. Aláì kò jọra wọn. Kò jọra wọn o. Ọ̀rọ̀ fẹ́dọ̀. Ọ̀rọ̀ fẹ́dọ̀. Àwa ò ní gbà o. Àwa ò ní gbà o. Àní Sheikh bájọ àwọn ìjọba náà bá Sheikh sí. Ìjọba ló bá Sheikh ṣe. Ẹ dúró sáàyè yín. Ẹ dúró sáàyè yín. Ìjọba tó bá nídìí kó wá bá yín. Ìjọba tó bá nídìí yín kó wá bá yín. Ẹ má dara yín pọ̀ mọ́jọba. Ẹ má lọ dara yín pọ̀ mọ́jọba o. Àìṣe kan náà. Àìṣe kan náà o. Àìṣe kan náà. Àìṣe kan náà. Káwọn ọmọ ṣe ayé.